ẹ̀yin tèmi báyìí ni a ṣe rí òṣèré Debbie Shokoya tínú ẹ̀ ń dùn tó ń ṣàjọyọ̀ ọjọ́òbí ẹ̀. Ó wá ń fi hàn àwọn èèyàn gbogbo ẹ̀bùn tí òun rí gbà ní ọjọ́òbí náà. Ibẹ̀ la ti rí oríṣiríṣi nǹkan, a rí irun, a rí aṣọ, a rí owó, a rí fírémù, a rí báàgì, a rí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe é o fún ẹ̀bùn náà. Ó ní pé òun tún gba owó lóríṣiríṣi credit alert lọ́tùn lósì. Ó dúpẹ́ gidigidi, ó fi ẹ̀hónú ẹ̀ hàn. Ó wá sọ pé àwọn ẹlòmíì wọn ò fún òun ní nǹkan kan ṣùgbọ́n òun ò bínú. Ó ní ọkọ òun ṣe gbá, ọkọ òun ṣàwo, ọkọ òun ṣe lé, ọkọ òun ṣe tọ̀hún. Inú ẹ̀ dùn gidigidi. Ó ń fi gbogbo ẹ̀ hàn lóríṣiríṣi. Ẹ wò ẹ́ náà rí gbogbo ẹ̀. Owó, báàgì, bàtà, aṣọ, irun. Bó ṣe gbà lóríṣiríṣi nìyẹn ló ń fi hàn àwọn èèyàn. Bẹ́ẹ̀ ló ṣáà ń sọ̀rọ̀. Ó ṣáà ń dúpẹ́ pé ẹ ṣé o, tẹ́ kí òun pé ọjọ́òbí òun lónìí yìí. Inú ẹ̀ dùn gidigidi. Ẹ wò gbogbo ẹ̀ ló ti ń ṣàfihàn yẹn. Gbogbo nǹkan tó gbà ló ti ń fi àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ó gba ọmọ, ó gba aṣọ, ó gba irun, ó gba gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ ló sì ń fi àwọn èèyàn yẹn o. Ẹ wò ẹ ti rí eléyìí tó tún fi hàn yín yẹn. Nǹkan tó tún gbà nìyẹn. Gbogbo nǹkan tó gbà ló ń fi àwọn èèyàn yẹn pé nǹkan tóun gbà fọjọ́òbí òun leléyìí o. Happy birthday to you, àṣẹ Debbie Shokoya. Igba ọdún kan ẹ ní fi eléyìí ṣàṣemọ lórúkọ Jésù. Irun tó gbà nìyẹn. Irun tán gbà nìyẹn. Wọ́n ní àwọn gba irun yìí o. Irun tán tún fún àwọn leléyìí o. Wọ́n faṣọ náà hàn. Gbogbo ẹ̀ pátápátá náà ẹ wò ó ṣe tí wọ́n ṣe ń tú. Wọ́n tú irun yẹn nìyẹn o. Wọ́n fi àwọn èèyàn pé irun yìí o, ó ti wu àwọn ọ̀pọ̀ àwọn kan sọ fọ́kọ àwọn pé ọkọ mi, mo fẹ́ irun yìí o. Ó dẹ̀ fi surprise àwọn fún birthday àwọn. Èyí wù wá o, èyá. Bí ni wọ́n ṣe ń dùn, èyá. Ẹ wò ó tún gbélé jáde. Ó ní aṣọ yìí ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ òun lòun sì gbà á. Wípé àwọn ẹbí ọkọ òun ló fún òun láṣọ eléyìí o. Ẹ wo bó ṣe ń yọ gbogbo ẹ̀ síta. Wọ́n sì ti yọ̀ mí o. Ẹ̀sìn rélè tán ti yọ̀ yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tán ti yọ síta yìí. Kí leléyìí? Wọn ò tètè rélè yìí yọ, wọ́n ló le kinní kan. Ẹ ṣáà máa wo bọ́n ṣe ń yọ. Wọ́n ti yọ síta báyẹn. Kí ló wá? Ẹ jẹ́ ká wo nǹkan tó wà ńbẹ̀. Ṣé ẹ ti rí nǹkan tó kó síbẹ̀? Ẹbí ni wọ́n ṣe ń dùn. Iye náà á kárí lágbára Ọlọ́run. Wọ́n tún ti mú nǹkan míì jáde o. Gbogbo nǹkan tán fún wọn náà yọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn ò ṣe ti rí fún ọjọ́òbí wọn. Tán fún wọn fọ́jọ́òbí wọn náà yọ jáde lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Pẹ́ẹ̀fù ni wow, that's nice. Ìjà ẹ rí bọ́n ṣe ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀bùn náà pọ̀. Nǹkan tán fún wọn ó pọ̀. Wọ́n ṣe appreciation post nìyẹn o. Wọ́n appreciate àwọn èèyàn tán fún wọn ní nǹkan fún birthday wọn. Òun lẹ rí tí wọ́n ṣe yẹn. Gbogbo nǹkan tán fún wọn náà ló ń yọ jáde lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ọkọ wọn náà ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Ọkọ wọn ṣe gbá, ọkọ wọn ṣàwo, ọkọ wọn ṣe gbogbo ẹ̀. Ẹ wo k'Ọlọ́run fún wa lọ́kọ alálùbáríkà tó máa mọ rírì wa. Ṣé ti rí nǹkan míì náà tó ń yọ síta yẹn? Ẹ jẹ́ ká jọ wò. Ṣé báàgì leléyìí ni? Báàgì ni. Nǹkan míì náà yọ síta yẹn o. Kéèkì leléyìí báyẹn. Kéèkì nìyẹn o. Ṣé ti rí kéèkì tán tún yọ síta báyẹn? Ṣé ti rí? Gbogbo ẹ̀ náà ti yọ síta fún wa lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ká rí gbogbo nǹkan tí àwọn èèyàn fún wọn fọ́jọ́òbí. Òun nìyẹn. Ṣé ti rí? Ṣé tún ti rí nǹkan tán tún yọ síta? Bàtà nìyẹn o. Àìlè kọ awọ́ọ̀dù leléyìí. Awọ́ọ̀dù tán gbà leléyìí tiwọn. Ìkan náà àwọn ọmọọṣẹ́ wọn ló fún wọn láwọ́ọ̀dù eléyìí o. Ṣé ti rí? Kó dáa kéèyàn níwà. Ṣé ti rí? Ṣé ti rí gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan? Bọ́n ṣe ń yọ síta lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ti rí? Gbogbo ẹ̀bùn tán fún wọn náà yọ síta lẹ́yọ kọ̀ọ̀kan tínú wọn ń dùn táyọ̀ wọn ń kún yẹn. Happy birthday to you, àṣẹ Debbie Shokoya. Igba ọdún kan lágbára Ọlọ́run. Ẹ ní fi èyí ṣàṣemọ o.